kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, a dúpẹ́ fún àánú àti oore-ọ̀fẹ́ tí a rí gbà tí ẹ fi kà wá mọ́ àwọn alààyè ọkàn lónìí. A dúpẹ́ nítorí ọ̀pọ̀ òjò ilẹ̀ fi mu, ọ̀pọ̀ omi sàn kọjá àbí afárá, ṣùgbọ́n ẹ̀yin Olúwa fi àánú dá wa sí. Ògo ni fún orúkọ yín Ọlọ́run ìyanu, nítorí pé ẹ jẹ́ kí a rí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù kẹjọ. A sì gbàdúrà pé gbogbo ohun tó ń jẹ́ ẹtì nínú ayé wa, nínú iṣẹ́ wa, nínú ìdílé wa, nínú ayé àwọn ọmọ wa àti nínú gbogbo ohun tí ẹ kó lé wa lọ́wọ́, gbogbo ogun ẹtì lé ẹ̀yin Olúwa yóò bá wí ní orúkọ Jésù. Ẹ̀yin Olúwa yóò sì ṣe rere fún wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lónìí yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere àti agbára láti mọ̀ wípé ẹ̀yin ni ọba olùbùkún tí ẹ̀ ń bùkún fún wa ní gbogbo ọ̀nà. Olúwa ẹ yọ̀ǹda rẹ̀ sínú ayé wa lónìí ní orúkọ Jésù. Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa, àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ẹtì ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kẹjọ. Èní ọjọ́ ẹtì ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kẹjọ. Àkòrí tí a ò gbéyẹ̀wò sọ wípé ìbùkún àti olùbùkún. Ìbùkún àti olùbùkún. A ó mú àkọ́sórí wa nínú ìwé Lúùkù orí ìkejìlá ẹsẹ̀ ìkáǹdógún. Lúùkù orí ìkejìlá ẹsẹ̀ ìkáǹdógún tí ó kà báyìí pé ó sì wí fún wọn pé kíyèsára kí ẹ sì máa ṣọ́ra nítorí ojú kòkòrò, nítorí ìgbésí ayé ènìyàn kì í dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Nígbà tí àwọn ọmọ bíbélì kíkà nínú ìwé Dìtàlórómì orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkànlá títí dé ẹsẹ̀ ogún. Ìwé Dìtàlórómì orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkànlá títí dé ẹsẹ̀ ogún tí ó kà báyìí pé máa kíyèsára rẹ kí ìwọ kí o má sì ṣe gbàgbé Olúwa Ọlọ́run rẹ ní àìpa òfin rẹ̀ mọ́ àti ìdájọ́ rẹ̀ àti ìlànà rẹ̀ mọ́ tí mo fi lélẹ̀ ní àṣẹ fún ọ lónìí, kí ìwọ kí ó má bàa jẹ yó tán, kí o sì ní ilé tí ó dára, kí o sì máa gbé inú rẹ̀, àti kí ọ̀wọ́ ẹran rẹ àti agbo ẹran rẹ kí ó má bàa pọ̀ sí tán, kí fàdákà àti wúrà rẹ pọ̀ sí, àti kí ohun gbogbo tí ìwọ ní kí ó pọ̀ sí. Nígbà náà ni kí ọkàn rẹ wá gbé sókè, ìwọ a sì gbàgbé Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ ti ilẹ̀ Íjíbítì jáde wá kúrò nínú ohun ẹ̀rù, ẹni tí ó mú ọ rin aginjù ńlá tí ó sì ní ẹ̀rù, níbi tí ejò amúbíiná wà àti àkekèé àti ọ̀dá, níbi tí omi kò sí, ẹni tí ó mú omi jáde fún ọ láti inú òkúta akọ wá, ẹni tí ó fi mánà bọ́ ọ ní aginjù tí àwọn bàbá rẹ kò mọ̀ rí, kí ó lè rẹ ọ sílẹ̀, kí ó sì lè dá ọ wò láti ṣe ọ ní oore ní ìgbẹ̀yìn rẹ. Ìwọ a sì wí ní ọkàn rẹ pé agbára mi àti ipá ọwọ́ mi ni ó fún mi ní ọrọ̀ yìí. Ṣùgbọ́n kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé òun ni ó fún ọ ní agbára láti ní ọrọ̀, kí ó sì lè fi ìdí rẹ múlẹ̀ tí ó búra fún àwọn bàbá rẹ kalẹ̀ bí ó ti rí ní òní yìí. Yóò sì ṣe bí ìwọ bá gbàgbé Olúwa Ọlọ́run rẹ, tí ìwọ sì tẹ̀lé ọlọ́run mìíràn, tí o sì sìn wọ́n, tí o sì ń bọ wọ́n. Èmi tẹnumọ́ fún yín pé rírun ni ẹ̀yin yóò run o. Bí àwọn orílẹ̀-èdè tí Olúwa run kúrò níwájú yín, bẹ́ẹ̀ ni ẹ̀yin yóò run, nítorí pé ẹ̀yin ṣe àìgbọ́ràn sí ohùn Olúwa Ọlọ́run yín. Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Kí Ọlọ́run má jẹ́ kí a ṣe àìgbọ́ràn, ẹ̀mí àìgbọ́ràn, kí Olúwa kó mú kúrò nínú ayé wa. Wàyí ẹ jẹ́ á tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ẹtì. Tí mo bá bi ọ́, èwo lo rò pé ó ṣáájú jù, ìbùkún tàbí olùbùkún? Ó ṣeé ṣe kí o wí pé olùbùkún ni. Ẹ̀wẹ̀, ẹgbẹẹgbẹ̀rún àwọn kìrìsìtẹ́nì àfẹnujẹ́ ló wà káàkiri ayé lónìí tí ó máa ń gbé àwọn ìbùkún Ọlọ́run ga ju ẹni tí ó bùkún wọn lọ. Nígbà tí o bá yan iṣẹ́ rẹ lékè Ọlọ́run, ó gbé ìbùkún ga ju Ọlọ́run lọ nìyẹn. Mo fẹ́ kí o ṣe àyẹ̀wò tòótọ́ láàárín ara rẹ nísinsìnyí. Èwo ni ó gbé ga jù, ìbùkún tàbí olùbùkún? Ohun tó ṣe ni láàánú nípa gbígbé ìbùkún ga ju olùbùkún lọ ni pé olùbùkún lè fa ọwọ́ ìbùkún rẹ̀ sẹ́yìn nígbàkúgbà. Nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkíní, Ọlọ́run sọ fún Sámúẹ́lì pé kí ó má bá Sọ́ọ̀lù bẹ̀bẹ̀ mọ́, nítorí òun ti fi ìtẹ́ rẹ̀ fún ẹlòmíràn. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí kejìdínláàádọ́ta ẹsẹ̀ ogún, a rí bí Jósẹ́fù ṣe súre fún Éfrémù ju ẹ̀gbọ́n rẹ̀ Mànásè lọ. A rí bí Jákọ́bù ṣe súre fún Éfrémù ju ẹ̀gbọ́n rẹ̀ Mànásè lọ. Éfrémù padà di ẹni ìbùkún ní ìlọ́po mẹ́wàá ju arákùnrin rẹ̀ lọ. Nínú ìwé Dìtàlórómì orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínníogún, ẹ̀wẹ̀, nígbà tí àṣeyọrí dé, Éfrémù gbàgbé Ọlọ́run. Ìwé orin Dáfídì orí ìkejìdínníọgọ́rin ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkọkànlá,
Ọlọ́run túbọ̀ rán àwọn wòlíì sí Éfrémù, ṣùgbọ́n ó kọ̀ láti gbọ́ ti olùbùkún. Lẹ́yìn ìgbà díẹ̀ Ọlọ́run wí pé ẹ fi sílẹ̀. Ìwé Hòsáyà orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ní ìgbà tí ó máa dé ìwé Hòsáyà orí ìkarùn ẹsẹ̀ ìkẹsàn-án, Ọlọ́run wí pé Éfrémù yóò di ahoro. Éfrémù ó pàdánù àwọn ìbùkún rẹ̀ nítorí ó gbé e ga ju olùbùkún lọ. Nígbà tí àṣeyọrí bá dé, má gbàgbé Ọlọ́run nítorí ó ní agbára láti fúnni àti láti gbà á padà. Nígbà tí mo di alábòjútó gbogbogbò fún ìjọ ìràpadà ti Ọlọ́run, mo pinnu nípa ìgbàgbọ́ pé Ọlọ́run yóò bọ́ gbogbo àwọn tí ó wá fún ìpàgọ́ ọlọ́dọọdún. Ọ̀kan nínú àwọn ọ̀dọ́mọkùnrin tí ó tún jẹ́ oníṣẹ́ búrẹ́dì wípé òun yóò pèsè búrẹ́dì fún oúnjẹ àárọ̀. Nígbà tí ó yá, ó yí ọkàn rẹ̀ padà, ó sì pinnu láti má fún wa ní búrẹ́dì mọ́ o bí ó ti ṣèlérí tẹ́lẹ̀ nítorí kò fẹ́ràn ìwàásù kan tí mo ṣe. Ọlọ́run ẹ̀wẹ̀ rán ìrànwọ́ sí wa, a sì lè ra búrẹ́dì tí a nílò. Ní ọdún díẹ̀ sí, ọ̀rẹ́ mi oníbúrẹ́dì yìí ó yọ sí ilé mi ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ kan. Mo ní kí lo fẹ́ kí n ṣe fún ọ o? Ó tètè jí dé. Ó wí pé òun ìbá tún tètè jí dé ju báyìí lọ, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn táyà rẹ̀ ni ó lọ́ọ̀lẹ̀ tí kò sì rí láti pààrọ̀. Èyí jẹ́ ọkùnrin tí ó máa ń ní oríṣiríṣi ọkọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìgbà kan rí o, ṣùgbọ́n ní báyìí kò tilẹ̀ ní táyà ìpààrọ̀ nítorí ó gbé ìbùkún ga ju olùbùkún lọ. Olùfẹ́, jẹ́ kí àfojúsùn rẹ wà lára olùbùkún, kì í ṣe ìbùkún. Kókó ọ̀rọ̀: Ọlọ́run ṣe pàtàkì ju gbogbo àwọn ọrọ̀ lọ o, ipò ńláǹlà àti ìbùkún ayé yìí lọ o. Má ṣe gbàgbé ìyẹn. Kí Olúwa kó ràn wá lọ́wọ́ kí a má ṣe gbé ìbùkún ga ju olùbùkún lọ, àti pé kí a mọ̀ wípé Ọlọ́run ni olùbùkún, òun ni ó sì yẹ kí a máa gbé ga. Bí ọ̀kan bá lọ sókun tó bá lọ sọ́sà, á padà sí ilé èbúté. Olúwabùkọ́lá Ayákó ní ó kọrin ṣíṣí ti ẹ̀yìn nígbà tí a máa pàdé ní ọ̀la. Ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.